mo ti begun gbele mo le mi o gbodo pe kayin lo ko kayin ni ba begun je o kare laye olorun o ma fun o se asa wa ni ka ma wa kara ewo ni set e ma je ka so asa ti se wa nu ka ma wo nkan to je ti da siba eyan to da ni e ma ja agbagbe asa o elenke fa lele mi wa no go show asa wa e de wa ko so on to da to na mi dey want to the street I belong enemies it must if you want blue I'm on that song Program that I need, the people alone pay a lot in my shop to pay. No, I be a shallow get low shish or no. We have my baru cutini, we pay a shower at his shower. I need my blue sea. Could you pay a comma war? I show you body by bobo. I want your ones to want to worry. She and Choco too. Tomorrow I became better. I'm offering shackles. They're about lost loan, but what about war? Oh, my will pay. Ah, I won't like whatever you. So, kind of not dear, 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 you really change finally. Last is the one you must work with, so. It's a good one, a good initiative. Like always say, like, woman commend every year. And every year, woman being called to one choir out. So, do ye, or to yato, or to da. Bog bog, cossy, or do larry. I shall say what da. Ah, could any work up my room? I think I want more, I know, called Bambe. Ah, that's it, only a man called it, it's a chicken. It's a poor to have a part of one. You want to see your people one year from prayer, as in your money, as it is what you need to be. Only anybody, I want to national anthem. Nigeria national anthem, you know, I'm happy to do national anthem. I'm happy to say, no, that when you are in the school, charity, you're about to die. Okay, I'm about to know she the man will be any head that we could die. National anthem. You are too dead. O lo bi fa to je pe ta ba tin se an kara de lodo do awon eyan ma wa o ma jade lati then eto yin to wa je eto asa eh te ba wo dara e wo awon yo tin pa sare o o si je ni to ka wi bon lagbara ti o be ko ma so o yin bori ji ni se an so so mo ni mo e je ka won mo wa ba wa no ka ja wa ma ba pare ohun lo fa to fi je pe a ti pe o ka ma se ori to ma fun asa wa ni o zamo ra le gbaju pe n to nse na ko ma teramo lo to je n teramo be na te ba wo ni odun to koja bo eri ni odun to koja ko lo se ri lodo o n ya ototo lojojumo ni Eyin ni te ni fe si mi temi no de ni fe si tori ko si ba se ma rin laye ti ori wa oni mi gbogbo eyan kan na lo ma ni fe wa bo ti majority ba ti ni fe wa gbogbo eyin te n fadura ran wa lo mo dupe lo emi omo yin ololufe yin ayan fe na yin fun ke ti ayin ka de to pretty a dupe folo tori fun kan te da ba de laye yi olorun eh te ba wa yi ka ta wa yi gbogbo e o n gba rin dun dun o n dun lo tun dun lo si nítorí ta ni ọmọ yín náà ni Lisa Silva nǹkan tó máa ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún náà ni tí wọ́n máa ń pè ní Ankara Dé ọ̀tẹ̀ yìí ó wá sọ́ di Ankara ṣe a mọ̀ pé ṣé ní ayọ̀ ló máa jẹ́ fún gbogbo agbára ọlọ́run nǹkan tí mo kàn lè sọ nípa nǹkan tó ń ṣe ni pé mo appreciate ẹ̀ òun sọ di bíi NGO ni èmi ò jẹ́ bí NGO I only do that bí a lẹ́ẹ̀kan lọ́dún fún birthday mi mo máa ń ṣe máa lọ sí bíyá bíi àwọn disabled orphanage àwọn widow yìí tágbára èèyàn bá ká èèyàn máa ṣe fún wọn mo tèmi gan fẹ́ ṣe lọ́dún tó ń bọ̀ yìí mo máa mẹ́sọ̀ pé ó ti ń bá gan ìpele kẹrin ni torí afẹ́fẹ́ iṣẹ́ ọjọ́ ìta dúpẹ́ fọlọ́npá wà láyé ni
mo de dupe lowo lesa pa ko nkan ton se lo fun awon eyan lowo ni won ni nkan ti o ba ni pa lati se ran lowo fun ohun na leni keje so kudos to her olorun ati ma gbe lagbara olorun gbo awon to de gbaruku ti na bi awon to mu kokan le aba awon to mu na lati mu le ti o to inu aran gbo wa lowo odun 2019 odun aye ma je fun wa it's going to be amazing grace lagbara olorun. That's why I'm going to go to the rap. Only work my leg. Come on, JJ. So I go on the JJ. For no work, my bashaka. I went there. But only come to for washing. Walk on my Kumashi. A cara chain. That's my bashawaka. That's my run one line in low walk. In cogitini. I got barrels can on low walk. Call on the bag cookie. But look, go along. In my wrong bike. Comme je te dis, on a un pas. On a un tagba, on a un tagba. A chaque fois, on a un bon panneau. Tenny, t'es qui ça tato? A chaque fois, on a un cara, et on a un chet. Tenny, t'es qui ça tato? On a un jet, on a un jet. On a un jet, on a un jet. Mon petit coup de poutou. A Canada, et j'ai un jet. So she's so proud of it. So also the ojo ayajo ti amama gbe ankara ni aruge se mo pe aso lo na de tun ran to de tun ta so o tun fi nse pe ayise to hun sere then ko le ki se yen tun le o tun fi gbe se laruge o de fi gbe asa wa laruge special day ni as I'm concerned ebi de like it because oje ojo to je pe o le wo ankara ko yan fanda ko you know just look good and share more and you know no time so you have to make yourself you know happy and enjoy everything so ko to nse yin wan do silly just continue I know you're going to do bigger things the sky is your starting point not your limits all of them are re lowo
Thank you, Liz, for giving us a wonderful time. Presence of, I don't know, I wouldn't call him a PM, I wouldn't call him an actor, I wouldn't call him a comedian, I wouldn't call him a producer. Okay. Jack of all trades, good way, the master of all. The master of none. Ladies and gentlemen, put your hands together for Afis Eniola Odeyere. Also, I have a political Kohaha, an economic Kakandra, a social heavyweight, a mighty Kohakon. Ladies and gentlemen, I would like to recognize the presence of this veteran, a living legend. He is so humble, and that is why he's still there and consistent. It's not easy after a decade or 2 decades or 3 decades, and you're still vibrant on screen. Ladies and gentlemen, I would like to recognize the presence of my boss, my brother from another mother, all right. My big brother. Okay. I give him a name today, Papa War Boys. Hold on. Only put your hands together for Funso Adeolu. Finance. Omoba Adekeyi. Finance. Mr. Prince, please put your hands together for Funso Adeolu. I don't know if you have a lot of money. He's on the stage. My brother from another mother. Summarize me. Put your hands. And then clap for your celebrity. Like at a world. What about God? What about the entertainment? Put your hands together for your brother. Thank you. Summarize. Summarize. Joe,
said it before and I'll say it again. There is ability and disability. You understand? Ability to one, disability to go. I'm not the same one. DJ, you want to put your hands on. Well, now. Bye, you don't. Hey! Let's see that, bro. Dishon event me odo du ni ma nse elenkefa leleyi ka sha ma dupe lowo olohun eleyi mo ti so fun yin pe o ma du o ma larin jitu ti ateyin wa lo o de tin ri so adupe lowo olohun gbogbo awe eyan to ti a je africans ni pe e je ki a ma embrace nkan to je titi wa emi o mo ni temi o emi ni temi o emi ni fe si wiwo ankara tori pe ankara je aso kan to yen pe to ba wo you find yourself I don't know me tin ba wa ankara ma feel comfy okan mi ma bale ni mi ma du pe anywhere I'm fit going anywhere okan mi bale lati lo so ankara ta de ma wo ki aso ilu kan aso gbogbo eyan ni so e je ka embrace nkan to je titi wa e je ka ma wo nkan to je ti wa ka wa na ka ma gbe ise ati asa wa laruge lori ki la ri gbo ohun la wa yi e duro sibe e ba mi pa ti olo fun olo fa ito baba wa olorun wa so fun wa lera pe bo ti e sise baba o ya para sise wa to abesi ba re pa o e ori eyin me de yi e ma pe fun wa ni e pe so bi o mi mo ni e ti ga wa ni to lo ba ni o si ti ni lo baba o baba ni o to do meta o ka re o Fuck.
ṣàṣàlẹ́ni tó lè gbèrú nǹkan báyìí jáde tó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣe kì í ṣe kínní lélẹ̀ kì í ṣe kejì kì í ṣe kẹta kì í ṣe kẹrin wo ó try ó ṣe dáadáa ó pe èní yìí ní Ankara Day ìjọ Ankara ìjọ tí à ń sọ fáwọn èèyàn láráyé láwùjọ wípé aṣọ ìbílẹ̀ aṣọ tó ṣe yangàn aṣọ tó ṣe rán nǹkan kí nǹkan téèyàn bá lè dẹ́rí àwọn aṣọ òyìnbó à ń wọṣọ òyìnbó ta bá wo àyíká wa ní gbogbo bíbá a rí wípé kò sí aṣọ òyìnbó náà tí wọ́n ti fi Ankara ìwẹ̀ tí wọ́n ti fi rán kò sí nǹkan náà tẹ rí tí ń ṣe aṣọ òyìnbó tó ń jẹ́ stáìlì tó ń ti fi aṣọ Ankara ìrán ìkíni yẹn túmọ̀ sí wípé ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ àwa la ní ṣe rí aṣọ wa yìí aṣọ wa yìí ẹ má jẹ́ ká gbé bíi pé kò ń ṣe nǹkan kan nítorí wọ́n ní ntẹ́yàn ohun tá a ní òun là ń náni mo kí gidigidi fún ohun tó ń ṣe yìí ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún ní okun àtagbára tó máa fi máa ṣe lọ́dún kọ́dún kò ní wọn n tó fi máa ṣe àríyá yìí tó fi ń pe gbogbo èèyàn jọ láwùjọ àwọn èèyàn jankanjankan gbogbo wọn ni wọ́n wà ń bí ta lẹ̀ ń wá ní orí ìtàgé tẹ́ẹ̀rín bíbá ilé yìí ìtumọ̀ ni pé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbìmọ̀ ṣọ̀kan Ankara Day Siva. Oh, yeah.
compliment of the season, everyone. Hello. Hello. Share my boy, share food, bad man, I know you don't go long. Tell my boy, share food, bad man, I have double the problem now. Thank you very much. Thank you so much. I sincerely appreciate everybody here. I do not have to thank you guys, but I'm quickly using this video to say, Apena Milo, in my own language, they should give you government to quell. Agriculture and Entertainment NGO is a group that I created like 6 years ago. It's my own little way of giving back to society. It's my way of giving praise to God Almighty for keeping us through a whole year. It's my own way of bringing people together to reach out to the needy. And I pray that God Almighty will continue to strengthen me to keep doing this, because it is what I love doing. I love to always reach out to people. I love to always give. Though I do not have enough, but I just love to do. To make someone smile, let me just put it that way. So my sixth edition is a more better one than the ones I used to do. Because from left and right, brothers and sisters, even those that I don't know, that I've never met in my life, supported me in their own little way, which I really appreciate. On Instagram, Facebook, Twitter, thank you so very much. I'm appreciating everybody. I'm so happy. Thank you very much. Mr. Sadiq, your mic. Baba T, I'm done. Thank you so much. See you all in 2019. I love you guys. Orúkọ mi ni Alhaji Adekola Tijani. Gbogbo yi ma n pe mi ni Kamilu Kompo, Moniru, Oleyo, Golugo. E sa ti mo. E ma wule je ka dena penu. E ma je ka prolong mata. Gege be se mo. Omo ti o nse nkan lojo toni. O le ma jo mo lui. But a ti din kankan na. Lisda Silva. Eyan yi ni. Lisda Silva. Omo to ni iteriba fun awon agbalagba ni. Lisda Silva. Omo to je pe o ni ambition fun se gangan ko to wa ni so ododun de lo ma se program yi ni December Ankara seri one thing about life ni pe a ma ngbagbe asa ti se wa a ma ngbagbe awon nkan ti ta de ba bi oro ni side osupa ni o ni Olajude la wa gbagbe asa dile wa Olajude a wa gbagbe asa bile wa inu asa bile ni gbogbo pe an wa Ankara an wa Adire an wa aso oke ni aye igba yen but nsin suit o ti gba aye e o be mi na se dress nsin se ma pe ko make sense mo ti wa Ankara mo ti wa fi cap le but Olaju ti de fun gbogbo eyin ololufe mi ati eyin ololufe Lisda Silva asa se gogo ti a ba bi mo ko nso yinbo ni kan lo ye ka ko won o ye ka ko won ni Yoruba awon yinbo na gba asa ti won ga ni ejo e je ka wa na gbe asa ti wa ga. Thank you too much. E sha ti mo Kamilu Mode, Kamilu Tide, Kamilu Modode, Mr. Composer o. E wa wa korin bi, mo kan je ko je ifihan. Mo stamp e fun yin pe ki la ri gbo. Ori e la wa bye eto ni o.
Sálàáfíà ni ó tó jọ mẹ́ta. Kí la wà ń bí fún gọ̀gọ̀gọ̀ lónìí? Lisa Silva, ó máa ń ṣe àǹkárá dé ọdọọdún. Ṣé wá rí ọmọ yóò nídìí tó fi ń ṣe àǹkárá dé yìí o? Nítorí pé ìlú tó ti wá gan, àǹkárá ni wọ́n máa ń sábà wọ́n ju, wọ́n dẹ̀ máa ń gbé lárugẹ. Ẹ tún wá wo ilẹ̀ Yorùbá wa yìí ìta wa. Àǹkárá a máa pàtàkì ẹ o. Kò máa sí àrà tá a lè fi àǹkárá dá o. Ṣé wá rí ọmọ Liz Da Silva yìí? Ìdí tó fi ń ṣe táwọn èèyàn sì fi ń gbárùkù tì í ni pé ó ní ìtẹríba púpọ̀. Ó jí ọmọ tó bọ̀wọ̀ fàgbà. Ohun tó jẹ́ kí gbogbo wá wà ń bíbà ẹ wò ó. Bàbá wa jó bí ewérè. Bàbá wa ọlọ́fà náà náà ni wọ́n jókòó tí wàá ní gbogbo wá wà ń bíbà yìí. Pẹ̀lú àwọn pàtàkì pàtàkì ènìyàn tó tún wà ń bíbà yìí. Ẹ wò lágbára Ọlọ́run. Mo fẹ́ bẹ̀ yín, mo tún fẹ́ rọ̀ yín gbogbo ẹ̀yin tiwa tẹ bá ti rí àwọn interview wa yìí tẹ ti rìn wò. Ẹ máa kàn wá lé, ẹ máa gbé wa lárugẹ nítorí pé àǹkárá ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Ẹ máa rí mi, màá sì máa wà bí ẹ̀wà ní gbogbo ìgbà ni. Nítorí pé mi ò sílé, mo lọ sí ìlú òdì kejì. Fúgbà díẹ̀ òun ni ò jẹ́ kẹ́ rí mi. Àti pàápàá jùlọ fún ẹ̀yin olólùfẹ́ mi tẹ mọ orúkọ mi. Orúkọ mi ò yí padà. Àyàndọ̀tun Emmanuel lórúkọ mi. Lágbára Ọlọ́run gbogbo wa láṣẹ ọdún ayọ̀. Ọdún tuntun lóde yìí lórúkọ Ọlọ́run ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe. Àní mo sàárẹ̀ ọmọ, àní mo sàárẹ̀ àyà, àní rí tọkọ lágbára Ọlọ́run. Ilé wa dùn o, ẹ ṣé o. Yeah.
I think Babylon is in fashion. To me, fashion got to basic war, to basic war, to war mirror, to the report, okay. To basic pay up, people should worry me, you are comfortable, pay my shop, what I shall have my father. To basic wash or to dialogue on a red to my pay up, you are good to go. Now my lover, no attache, Otomba Sulaiman
oye ba meji ode pe dan ogunjo mi omo tan baje egunjo bi aremu ti a ma si ajo bi ewe omo ayi lara ah inu me ma do si eto ti lizard liver da sile yi o koda ngba ti won so fun mi podun ke fare o ya mi lenu mo ni ah e ba ti mo pe mi si kene yi o ni gbogbo gba o o ye ki mo ti ma wa nbe ti pe ah ah ankara de o dun mo mi pupo wu mi lagbara olohun olohun ma fo poku lo nsoro lodun ti nbo agbada ankara le mi no wo wa bi ti baba wa olofa na nti aba ti pe ni ankara de agbodo wo so mi ankara le mi no wo obo lodun ti nbo lagbara olohun o ba je pe mo tete gbo ni ah kutuku ba wa mo mo dunun si omo na olohun a mo fun si olohun oni fi nkan se laburu se o idunnu atayo la mo ri yo ma ri wa awa no ma ri o na koni kuku ojiji o ankara de ah o se pataki eyin na mo ipe imura yoruba imura to da pupo ni e ri pe ko si imura yoruba kankan to pa esin je o se se musulumi ni o o se esin kristiani ni o esin abalaye ni o ko si imura yoruba to ba je imura yoruba o fara le imura yoruba wa mu bi omo luabi omo ti won bi lere omo na o ya mi lenu bi pe o ti yaniyan ile togo wa o de wa da nkan to se pataki wa nle sile yoruba ah olohun o ne pa omo na fun wa please that deliver wa sorire oruko mi ni oloye Aderemi Adedeji ti gbogbo yin mo se olofa na mo je soba loju ti mi nilu ede ede ni mo ti wa loni mo ti nburo o Lizda Silva ti pe pelu odun ankara ti mo se sugbon e mo pe agbale mi n o wodo yoju ti n ba pe mi igban committee wa n pe mi pe n wa so nipa ankara mo ni ha aso to gba iju lawujo wa lankara ti mi oba aluwa ti mo joko ti to ba wo ankara tan tailor gidiran adabi ki baba na mo bo le mo yo ma wuyan awon ani awu ni bi kojara ile eni ankara da pupo laso o ti wa laye ti pe laye ijo ngba ta wa daye igba na ni awon ankara orisirisi wa popo rerere bayi ṣùgbọ́n ìwọ̀n náà ó níyì wọ́n pè kan ní kọfí ń jóná ankara ni wọ́n pè kan pẹ̀lẹ́ ọlọ́gọ́jọ oríṣiríṣi okan ni wọ́n máa ń pè ní ìhà àbìkọ́ kan lẹ̀ yorùbá tí wọ́n ń pè kọfí seed náà ni wọ́n fi ń ṣe kọfí tea ṣùgbọ́n òun ló sì kejì kòkó nígbà náà èso ni àmọ́ bàbá wa máa ń gbé wọ́n máa ń ta kí kaṣu ó tó dé rárá ni kọfí jóná oruko ankara ni te ba ri ankara un ko ti won isa ba lu ankara gba na gbo to ba ti do ti o ti bo mi to ba ti runnu e to gbagbu awon kan be ta isa lorun ko mo ba tete funfun won ala ankara n ko mo ba sa e mo so ni nbe ba ti gbagbu e sasa tegun e to ka pepe dry cleaner ipo ba ngba ni awon baba laye yin si nbe ti a ba owo won ba ti agbada ankara ati boba abi esiki ti an ba fo ti an fi starch si ti an wa gbe aye nile ya yogun yona toto won alegedun yo fe igun re o fe be yan lo ankara ti wu mi ti pe o wa kokon lo to n si ni e wo de oni won ani kan da fifa ikan england ikan orisirisi oruko ankara kan yin na ni ko wa si kan toton labe orun gbogbo àwọn aṣọ ọ̀gbani náà ni wọ́n tó ń yí padà tí wọ́n ń buyọ̀ sí i wà ẹ wo kò sí ní tá a lè ṣe ankara yìí aṣọ tó gba yìí ni mo kí ọmọ egun tó gbé ètò yìí kalẹ̀ ìwọ náà mọ̀ gba yìí ni o liz da silva mo sì kàn kọ́mítì ẹ̀ náà tọ́rọ̀ ni wọ́n ronú gbogbo bí programme ṣe dùn ó ṣe lárinrin ẹ̀mí tẹ́ ankara ò ṣe tẹnu aṣọ gbogbo yẹn ẹ̀mí tẹ́ ilé ayé ẹ̀mí tẹ́ láàrin àwọn òṣèré la rí gbọ́ ètò ni
eto to dun to mogbon wa ton ko logbon tin fun ni loye opolopo n te yan gbo ri e ba ti le farabalẹ e mo ri gbo ki la ri gbo eto to da eto to dun ni e mura se o ito itan di ake ogbon oni tanu yin o gbọ́ ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yìn olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jáǹkàn dàkọ̀ súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó pérégedé bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.